ajalaja lingo Boko Haram ni imran eleha Boko Haram ni kutu bi akimu Boko Haram ni sharafa gbadebo Boko Haram ni fata isarumi Boko Haram ni won abigeni juma Boko Haram ni o wona wa laarin won alaro Boko Haram ni o aburo jima yin confirm Boko Haram ti elo ah itafa ku alasi ati shekhan kile n poruko rawufu Boko Haram oun ni e Haji Ismail mo ti da ko aburo yi mo Boko Haram ni rawufu ba lo Boko Haram ni amu bi aya na Boko Haram ni o awon jamiu baba awon niyawo meta gbugbo awon ye won sa bolu ni sebo to la awon player oto la awon player ni mo kakale yi awon mran eleha awon Yunusa Korede awon Rasaki Alaro Sigirulai Shafi awon Abrahmani Ahmed gbugbo awon ti mo kai awon ni won je awon first team sera awon funso olodo lohun ni o soro erin bi o sugbon olodo lawon yi o papata awon esa oke won fa awon yen substitute ni won fi won se substitute ni gbogbo yin le daran gbogbo yin ni o Boko Haram ijoba ati ri ba yin ri awon Boko Haram gidi tawon shekau te yin ti gbogbo aye mo pe olori awon Boko Haram yi ni yi to ti ka awon tawon jo operate ati in tawon tele bun temia agbogbo akọ la gbọ ni se gbogbo akọ la gbọ ni ti shekau so fun gbogbo aye npe akida tawon nlo akida ahlu sunna wal jamaa come la face of you like mo ti block we o iyala ya re le nparo oni akida ahlu sunna wal jamaa ohun lawon nse kini ohun lawon nlo shekau to jo lori Boko Haram to mo ti block we o Ibrahim Yusuf olori ibu awon forefather re lo crazy eyin lori ibu.